Ìjàpá àti àwọn ọmọkùnrin mẹ́ta. Àlọ́ o àlọ́. Ní ayé àtijọ́, àwọn abúlé kéékèèké tó ń ti ìlú wọ́pọ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá. Lára àwọn ìlú yìí láti rí ìlú kan tí ó súnmọ́ ibi odò. Níbẹ̀ ni bàbá àti àwọn ọmọkùnrin rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń gbé pẹ̀lú àwọn aráàlú yòókù, kábíyèsí, ìjòyè, onílé àti àlejò. Kódà ọ̀pọ̀lọpọ̀ ẹranko náà ń gbé ní inú ìlú náà. Lára àwọn ẹranko ọ̀hún láti rí ìjàpá. Kábíyèsí ìlú yìí jẹ́ òǹrorò. Ẹnikẹ́ni tó bá sì fi ọwọ́ pa idà kábíyèsí lójú, dandan ni kó rí ìjà kábíyèsí náà nípa ṣíṣe ìdájọ́ tó tọ́ fún irú ẹnu bẹ́ẹ̀. Ìdí sì rèé tí kábíyèsí fi yan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa ṣe àmì fún un níbikíbi tí wọ́n bá ti sọ ọ̀rọ̀ kan tó ní í ṣe pẹ̀lú títa kábíyèsí láyà. Lára àwọn tí wọ́n jẹ́ àmì fún kábíyèsí láti rí ìjàpá. Àwọn tó kù fi ń ṣe ààbọ̀ ìṣẹ́, ṣùgbọ́n ìjàpá fi ń ṣe iṣẹ́ òòjọ́ tiẹ̀. Àwọn aráàlú ti kéékèèké wọ́n yanyanyan, ṣùgbọ́n ẹnikẹ́ni kì í dá wọn lóhùn. Ìlú yìí kéré débi wípé wọn kò ní ọjà tiwọn tí wọ́n máa ń ná. Àwọn ọmọ ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ti bàbá àgbàlagbà yìí ní iṣẹ́ kéékèèké tí wọ́n fi ń pa ọwọ́ dà láti fi ran bàbá wọn lọ́wọ́. Àkọ́bí yan iṣẹ́ apẹja láàyò, àbílẹ̀ kejì yan iṣẹ́ bíbẹ ẹmu lórí ọ̀pẹ àti ṣíṣe epo tà. Àbígbẹ̀yìn a máa ṣe iṣẹ́ ọdẹ. Nígbà tí wọ́n bá ti kó ẹja, ẹmu àti ẹran ọ̀gbẹ́ jọ pẹ̀lú epo pupa, wọ́n máa ń lọ sí ìlú kan tó tó ibùsọ̀ 4 sí ìlú tí wọ́n ń gbé láti lọ tajà. Wọ́n máa ń gbìyànjú láti sinmi ní ojú ọ̀nà bó bá rẹ̀ wọ́n. Lásìkò tí wọ́n bá ń sinmi, wọ́n á máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Wọ́n máa ń fi ọ̀rọ̀ wérọ̀. Wọ́n sì fẹ́ràn láti máa kọrin oríṣiríṣi. Àwọn aráàlú míì á máa dúró sí abẹ́ igi láti ní ìfọ̀rọ̀wérọ̀ tàbí kí wọ́n ṣe eré díẹ̀ kó tó di pé wọ́n tún kò sí ìrìn lọ sí ọjà. Àwọn ọmọkùnrin yìí bí wọ́n bá ti ń bọ̀ láti ọjà, wọ́n máa ń kọ̀rí bọ̀. Tí a bá sì ń sinmi, wọ́n máa ń sọ̀rọ̀. Lásìkò tí wọ́n ń sinmi lọ́wọ́ ni wọ́n ń sọ ọ̀rọ̀ kan tí àkọ́bí sọ pé bí òun ti ń pa ẹja yìí, òun ò tí ì rírú ẹni tó lè wẹ odò tó òun. Ìkejì náà sọ wípé bóun ti máa ń gun igi ọ̀pẹ tó, òun ò rò pé ẹnikẹ́ni wà tó lè gun igi ọ̀pẹ débi tí òun máa ń gùn dé. Àbígbẹ̀yìn náà sọ wípé òun náà dára gan nínú iṣẹ́ ọdẹ tóun yàn láàyò. Inú wọn dùn, ayọ̀ wọn ń kún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ní abẹ́ igi. Wọ́n ti máa ń sọ ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Àmọ́ ní ọjọ́ kan, wọn ò mọ̀ wípé ìjàpá wà níbi ẹ̀gbẹ́ gbósùúrú tó ń gbọ́ ohun tí wọ́n ń sọ. Ṣé ẹ rántí wípé àmì ni ìjàpá ń ṣe fún kábíyèsí? Ìjàpá yọ sí wọn lójijì. Ó pé, ṣé ẹ lè sọ nǹkan tẹ́ ń sọ lójú kábíyèsí? Ìwọ ọgbọ́n lè wẹ̀dò láwọn ẹja. Ìwọ pọ́n lè gògì ọ̀pẹ gọ́gà fíofío. Ìwọ náà sọ wípé ọdẹ tiẹ̀ ò kò sírú ọdẹ bíi tiẹ̀. Ọ̀rọ̀ yìí ò dọ̀dọ̀ kábíyèsí. ń lọ sọ fún kábíyèsí ni. Kò sí nǹkan tẹ́ ẹ lè bá mi sọ tí ń gbọ̀ sí yín lẹ́nu. ń lọ sọ fún kábíyèsí ni. Wọ́n bẹ ìjàpá títí kó dákun. Wọ́n bẹ̀ ẹ́ títí wọ́n fi dọ́nà. Ìjàpá ò gbà o. Ẹkún yìí làwọn ọmọ yìí sùn títí wọ́n fi délé. Nígbà tí wọ́n délé, wọ́n kẹ́jọ́, wọ́n rò fún bàbá wọn. Ìjàpá ti dé ààfin. Ó ń sọ fún kábíyèsí ohun tí etí rẹ̀ gbọ́. Kábíyèsí dáhùn ó pé, ṣé lóòótọ́ ni ohun tí o gbọ́ yìí ìjàpá? Ṣé kò sí irọ́ níbẹ̀? Rárá o kábíyèsí, èyí tí ó ń sọ gan-an ni mo sọ fún yín o. Ẹ wò ó, bó má jẹ́ wípé irọ́ ni mo pa, ẹ sì dájọ́ tó má ti wò yín, èmi ò lè parọ́ fún yín. Kódà wọ́n sunkún mo ní pé kí ni ìdọ̀dọ̀ yín sọ fún yín. Kábíyèsí rán oníṣẹ́ sí wọn wípé kí wọ́n lọ kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ìwá. Níbi wọ́n ti ní wọ́n lọ kó wọn wá, bàbá wọn tẹ̀lé wọn pẹ̀lú àgbàlagbà ara. Bí bàbá yìí ti kó àwọn ọmọ rẹ̀ dáàfin pẹ̀lú àwọn oníṣẹ́ ọba, ó bẹ̀bẹ̀ pé kí kábíyèsí kó jọ̀ọ́ kó bojú àánú wò òun. Kábíyèsí, ẹ dákun ẹ bojú àánú wò mí.
àwọn ọmọ iná ni máa ń ràn mí lọ́wọ́. ẹni bó ń ṣẹ̀ṣẹ̀ ọmọ kékeré ni wọ́n. kábíyèsí kò gbọ́ o, bẹ́ẹ̀ sì ni kò gbà. níṣẹ́ ló ké mọ́ bàbá yìí àtàwọn ọmọ rẹ̀ tó sì pé òun fún wọn ní ọjọ́ 2 ọ̀tọ̀ọ̀tọ̀ láti lọ́ọ́ fi gbáradì kí wọ́n wá fi hàn òun gan ní tààràtà ohun tí wọ́n lè ṣe. ṣebí ẹ pọ́mọdé mẹ́ta yìí ń ṣeré ni. ọmọdé mẹ́ta ń ṣeré. ọmọdé mẹ́ta ń ṣeré o. tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ń rí lọ́jọ́ 7 òní, gbogbo ìlú mòye ẹ kéde, ẹ sọ fún gbogbo aráàlú pé wọ́n pàdé wa ní gbàgede kí wọ́n wá fi agbára wọn hàn. bàbá èké àti àwọn ọmọ rẹ̀ ó dilé o. ẹkún ni ó ń wà mú títí tó fi dijọ́ keje. bí wọ́n ti ń sunkún ni bàbá ń gbáradì fún wọn wípé àìbá àmọ́ o, báyìí ní kẹ́ ẹ ṣe ṣe, báyìí ní kẹ́ ẹ ṣe mọ̀. nígbà tí ọjọ́ keje pé, kábíyèsí rán àwọn ìlárí rẹ̀ láti lọ́ọ́ kó wọn wá lọ́dọ̀ bàbá. wọ́n kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ìdéwájú kábíyèsí. kábíyèsí fún wọn ní irinṣẹ́ míì ní tuntun, àmọ́ wọ́n pé àwọn ọmọ lò kí wọ́n jẹ́ káwọn ó lo èyí táwọn ti máa ń lò tẹ́lẹ̀. kábíyèsí pé ǹso ńlẹ̀ káwọn ohun tó lè ṣe. bí èyí àkọ́bí ti gbáradì rèé láti bẹ̀rẹ̀ sí ní wẹ odò tẹkúntẹkún, bẹ́ẹ̀ ló forin bọnu. ó kọrin títí nígbà tó dá àárín kan tí wọn ò rí mọ́. inú ìjàpá ti dùn. bẹ́ẹ̀ ni ìjàpá ń sọ, tẹ́mí mo sọ fún yín kábíyèsí, ó ń àròrí rẹ̀ mọ́ lẹ́ẹ̀kan náà ni wọ́n rí i pé èyí àkọ́bí ti wẹ odò já o. kábíyèsí pé kí wọ́n lọ gbé wá látọ̀hún. inú àwọn aráàlú dùn nítorí pé wọ́n ti ń bá wọn dárò tẹ́lẹ̀. àwọn aráàlú ojú wọn kóró tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ nígbà tí ọmọ yìí fi dé ọ̀hún, inú wọn dùn, ayọ̀ wọn kún, wọ́n sì pé kú iṣẹ́. ẹni tó jí àbílẹ̀ kejì òun náà gbéra. wọ́n pé kábíyèsí pé igi àgbọn lóògùn torí lẹ́yìn àmọ́ ogun dáadáa ju igi ọ̀pẹ lọ. ó pé kábíyèsí tọ́ba láṣẹ. ìjàpá ń pé a máa wọn tàwọn tó kù, ẹ rí i pé wọn à ní lè ṣe torí pé lẹ́yìn kan yanyan ni ẹ̀wọ̀n wọn à ní lè ṣe nǹkan kan. kábíyèsí ẹ fọkàn balẹ̀, wọn à lè ṣe nǹkan kan, kò sí nǹkan tí wọ́n lè ṣe. ojú wa ni ó ṣe lónìí, tẹ́ lónìí yóò ojú yín ni ó ṣe lónìí. ká tó wí ká tó fọ̀, iyún ti bẹ̀rẹ̀ sí ní mú ìgbà rẹ̀, ó ti gùn igi àgbọn lọ. ó gùn tó fi dókè téńté lọ́hùn. inú àwọn aráàlú dùn. ojú ti ìjàpá lẹ́lẹ́ẹ̀kejì, ọmọ kẹta tó jẹ́ àbígbẹ̀yìn. wọ́n pé kóun náà wá fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn káwo bó ti lè ta fàtí. ọta ọfà àkọ́kọ́ ó padà. àwọn aráàlú pé kábíyèsí ó dájọ́ kó o ṣe dáadáa ni. báyìí ló ta lẹ́lẹ́ẹ̀kejì. nínú ojú ọ̀run lọ́hùn-ún níbẹ̀ ni ọfà yìí lọ dúró sí. ẹ̀ẹ̀kan náà òun lòjò bẹ̀rẹ̀ sí ní ṣe gudugudu. òjò yìí ló lé wọn kúrò ní gbàgede kábíyèsí o. kábíyèsí pé gbogbo àwọn aráàlú ó pé wọ́n máa bọ̀ lágbàlá òun àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe àṣeyọrí àti àṣeyege yìí. ọ̀kọ̀ọ̀kan wọn ni kábíyèsí fi jẹ oyè tó tọ́ sí wọn ní inú ìlú láti lè mú kí ìdàgbàsókè kó wà láàrin ìlú. inú wọn dùn, ayọ̀ wọn kún. tó ń tẹnu ẹ̀, ìjàpá ti ń yọ́ lọ. ó ti ń sá lọ pé kí kábíyèsí ọmọ bá a róhun, tọrọ mọ̀ wípé òun nìyá ó jẹ. kábíyèsí pé afírá, wọn lọ wá ìjàpá wá ní ìsìn. wọ́n wá ìjàpá o. ìjàpá dé, ó bẹ̀bẹ̀ títí kò sí ẹnikẹ́ni torí ti ẹ̀rù. kábíyèsí dá ẹjọ́ òkú fún wípé ihun tí kò mọ̀ ẹni ń sọ ní ẹnu àti pé ó wá ṣe èké fún òun ni. kábíyèsí tún dá ilé àti ọ̀nà rẹ̀ sí méjì. ó pé kí àwọn ọmọ ó kó kúrò nílé tí wọ́n ń gbé létí odò, wọn máa bọ̀ wá gbé nínú ààfin àti bàbá wọn lápapọ̀. bí àwọn ọmọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe di ọlọ́lá àti ọlọ́là láwùjọ nígbà náà rèé. ọmọdé mẹ́ta ń ṣeré. ọmọdé mẹ́ta ń ṣeré o. ọ̀kan lóhùn ó wẹ̀kùn. ọ̀kan lóhùn ó. ojú bá ń lọ nínú àlọ́ tòní o.
ìdí àlọ́ mi rè gbangbalaka ìdí àlọ́ mi rè gbangbalaka tó bá jẹ́ pé rọ́ ọmọ pa ká gbogbo ẹnu mi ọmọ rò ó lẹ́ẹ̀mẹ́ta. ọ̀rọ̀ bí òró ẹ ṣeun ẹ̀yin ọmọdé ẹ jẹ́ akíkanjú ẹ múra sí iṣẹ́ ẹ sì fi ojú sí ohunkóhun tí ẹ bá ń kọ́ ẹ fojú sí ẹ̀kọ́ yín o.